gbọ́ tèmi náà. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? No, kò sí kankan mà. Ẹ̀yin náà lè sọ pé kí n sọ fún yín tí oúnjẹ bá ti jiná ní pé ẹ máa wá jẹ. Ìgbà tí mi ò dẹ̀ wá jẹ, ṣé wàhálà wà mẹ́ni? Má. Mi ò jẹ́ ló gbọ́ yẹn. Ó dàbí ẹni pé etí ń dùn àbí. Bí obìnrin gidi ṣe ń ṣe lọ́dẹ̀dẹ̀ ọkọ ẹ̀ gan-an kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Adé orí ẹ̀ ni o, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣe bọ́. Ó ṣàmì ni.